ẹ jẹ́ àrè Ìbàdàn o ẹ jẹ́ àrè Ìbàdàn sílé Olúyọ̀lé sílé Àdìkẹ́ ẹ jẹ́ àrè Ìbàdàn àwa ó rè Ìbàdàn o àwa ó rè Ìbàdàn sílé Olúyọ̀lé sílé Àdìkẹ́ àwa ó rè Ìbàdàn. ilé ẹni rí ọlọ́jọ́ bí òní Mọ̀súrà Àgbékẹ́ ìyá àwọn alálùbáríkà ọmọ mọ̀wòlẹ̀ mọ̀ rọra ọlọ́jọ́ yìí gbogbo ọmọ rẹ ló rán mi wá. wọ́n ní oyin mọ́dún tiẹ̀ nínú abárá èjò lámọ́dún tiẹ̀ nínú àpà ekò ló mọ́dún tiẹ̀ lálárèrè. wọ́n ní òdìlọ́dún rẹ Mọ̀súrà onínúure Àgbékẹ́ oníwàire oníwàre onínúure alálùbáríkà bíi àwọn tí ò sí láwùjọ àwọn abiyaya. àwọn abọ́ dúpẹ́ o abọ́ dúpẹ́ lọ́wọ́ òrìṣà òkè abọ́ dúpẹ́ lọ́wọ́ dáadáa tó dá ọ sí tí ó sì dá ọ̀dà tó mú kójú òní ó sojú ẹ̀mí rẹ. inú kan tó fi bá gbogbo ayé ṣe lẹ́lẹ́dàá fi ń yọ lékè lọ́jọ́ ọjọ́ ìwà ire rẹ ni odò ọmọ rẹ fi ń yan rere. olùbùkún jùlọ láàrin àwọn abohùnlẹ̀ ọmọ wọn ń bàdàn Ìbàdàn ọmọ ajóró sùúrù ọmọ jẹ̀bi bí karambọ́rin mu Ìbàdàn májàmájà tẹ́ fi jara fi gbogbo lógun tẹ́ fi fogun jara ọwọ́jú a kì í wáyé ká mọ́ lárùn kan lára ìjà gbóró ní ìjà Ìbàdàn kúrè ìlú Àjàyí ògbóni ẹ̀fọn ṣe fìlàfìlà Àjàyí ògidì olú oníkàkà àjìpọ̀n òbó bí oṣù wẹ́ndà ẹni Àjàyí bá dàgbàgbà tí ò lè gbà tán ìkúrukú ní gbọmìyàn bẹ́ẹ̀ ìlú Ògúnmọ́lá olódòdó kẹyìn lójú ògùn owó Sokoto kẹmbẹrẹ mi ìjà ìlú Ìbíkúnlé alágbàlá àjàyàjàyà àgbàlá Ìbíkúnlé ó pọ̀ ó tóbi ó tókòkò sáré torí gbogbo bá bẹ́ẹ̀ lórí ìlọ ìlú Látọ̀sàrẹ́ Ọ̀nà Kakanfò ṣé bí ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé kó mú àṣekìrẹ́ lomi fúnfún wọ̀ nílẹ̀ Ìbàdàn ọmọ sọ bọ́lẹ́yọké ọmọ àríkèyẹ gbọ̀ngàn ike rẹ̀ òjò tọ̀yà ká má mọ̀ bí ọ̀fọ̀ yàgùn kẹyìn rẹ̀ òjò tó sà kọ́mọ́ bí ọ̀fọ̀ sà láwẹ̀ ike ọ̀hún ló wádìí kí àmúṣẹ̀yẹ ń lè bàbá tó bí ọlọ́mọ ìyẹn mọ̀ wò lẹ̀ mọ́ rárá ọmọ olódodo. ọmọ egun ló lè mé egun ṣeré o tó lè mé egun ṣeré. àfọ̀màbílọ̀jẹ́ ló lè mé egun ṣeré. ṣebí wájú olódodo ìgbégún ni ọ̀tún àtòsí olódodo ìgbégún ni ẹ̀yìn olódodo ìgbégún ni ńlẹ́ o ọmọ òjò làárọ̀ mi wẹ̀ ní àròlù. ẹja dókòjò dá. Bàdélé àròlù o Bàdélé àròlù òjò lórọ̀ tí ò dá o Bàdélé àròlù. alájọ bí o kò sọdún èyí náà o sàmì ìsìnkú owó tọmọ ta ìkú kì í ṣe bálẹ̀ ọ̀rọ̀ o ní fọdún èyí ṣàṣemọ́ ọdún ayọ̀ ọdún dùnú ọdún ire ọdún ire ọdún ire ọdún ire ló mọ̀ báwọn ṣe ìwò ní báwọn sọdún ìbànújẹ́ láyé mi o sì ní kájúkúrẹ́ wàlẹ̀ àṣà ó sọdún èyí ó sẹ́mi ìsìnkú owó tọmọ ta láfíà tó nípọn àtàkì kì í ṣe bálẹ̀ ọ̀rọ̀ àṣeyí ṣàmọ́dún láṣẹ lẹ́dùnmarè ọba àṣàmọ́dún ṣẹ̀mí. Happy birthday o. Bàdélé àròlù o Bàdélé àròlù òjò lórọ̀ tí ò dá o Bàdélé àròlù. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.